Jeremiah. Òwe Jeremia Orí karùn-ún. Kọta ẹ̀tàn àtọ́. Ẹsẹ̀ kẹrin. Afọ ẹ̀mẹ̀. Èmi sì wí pé lóòótọ́ tálákà ènìyàn ni àwọn wọ̀nyí. Wọn kò ní òye nítorí wọn kò mọ ọ̀nà Olúwa tàbí ìdájọ́ Ọlọ́run wọn. Wẹ́nẹ́nu wẹ̀ nye dọ̀mọ́. Wàmọ́nà wẹ̀ ẹ̀kẹ́lẹ̀. Nùgbọ́ nùgbọ́ òkèlè nà wẹ̀ yé. Náà yé ma nyọ́ àlè òkúnọ̀tọ̀ kàví wẹ̀ dídá jìwé ẹ̀wẹ̀ yé tọ̀tàn. Ibi tí nǹkan ti wọ́wọ́ rè o. Fi ńlá bá sọ́dí yẹn mọ́. Ṣé ẹ rí àwọn ọmọ wa àwa ìránṣẹ́ Ọlọ́run tálákà ni wọ́n nínú ẹ̀mí. Mímọ́ òfin mi tọ́lẹ̀ míù tèmi sún agbájú ẹ̀ tọ́lẹ̀ àgbàtọ́nù ẹ̀ yé tó gbígbọ́ mẹ́. Ẹ wo Ọlọ́run fẹ́ lò wá fún wọn ní o. Jìwé ẹ̀wẹ̀ náà sàmì náà yẹ wẹ̀. Ọpọlọ àwọn ọmọ wa ti bàjẹ́. Tàkà mi òfin mi tọ́lẹ̀ tó kò gbé. Àwọn ọmọ wa wọn mọ̀rọ̀ náà. Òfin mi tọ́lẹ̀ yẹ máa yọ owó jìwé ẹ̀wẹ̀ tán. Ibi tó ti kàn wá náà máa sọ fún yín lónìí o. Tí ẹ dùn mí lọ súté náà dáná mi dùn ebe. Àwọn ọmọ wa tá a bá sọ nípa tálákà ẹni tí ò ní kankan ni. Ẹ̀yìn ẹ̀dọ̀dọ́gbọ̀n àgbàtọ́nù dàrí ẹ̀dọ̀dọ́gbọ̀n mẹ́ẹ̀màtì náà ní pẹ́pẹ́ dàrí. Àwọn ọmọ wa olòṣì paraku ni wọ́n ní Òfin ẹ̀mí. mi tọ́lẹ̀ àgbàtọ́nù bí sẹ́sẹ́ wẹ̀ yé tó gbígbọ́ mẹ́. Àwọn ọmọ wa ọpọlọ wọn ti bàjẹ́ pátápátá. Òfin mi tọ́lẹ̀ tàkà mi yé tó gbé títẹ̀ gbé. Wọn ò jẹ́ kankan níwájú ọ. Ìmọ̀ yín nu dé pẹ́pẹ́ tó nu kàn jìwé ẹ̀wẹ̀ tán. Gbogbo ọmọ ìránṣẹ́ Ọlọ́run Òfin mẹ́tìtẹ̀ jìwé ẹ̀wẹ̀ tọ̀tọ̀ lẹ́ẹ̀kọ́. tí kò bá ti ka ọ̀rọ̀ Ọlọ́run sí, Ẹ̀yẹ máa kíyà òkò máa wù tó jẹ. ọpọlọ ẹ ti bàjẹ́. Tàkà mẹ́tọ̀ kò gbé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa rò Ṣùgbọ́n òfin mi tọ́lẹ̀ dọ̀. ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ fún wọn wọn ò kà sí. Òkò jìwé ẹ̀wẹ̀ tọ̀ èmi tó dìdọ̀ náà yẹ ìyè máa kíyà jẹ. Wọn ò fetí sí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ fún wọn. Yẹ máa ṣe òtó dáyìí náà òkò jìwé ẹ̀wẹ̀ tọ̀ èmi tó dìdọ̀ náà yẹ. Òun ló fà á Ẹni láwọn ẹ̀sán. ní àwọn ọmọ wa fi ń ṣubú. Bọ̀ òfin mi tọ́lẹ̀ tó tó àyí jẹ. Ẹ wá mọ ibi táwa náà ti níṣòro. Èèyàn fi èmi lọ sókè tó tó kíláàdé. Ibi tá a ti níṣòro rẹ̀ o. Fi èmi ti tó tó kíláàdé ní ẹ̀ mọ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run fúnra wa gẹ́gẹ́. Miu dèbí sọ àtọ́ jìwé ẹ̀wẹ̀ tọ́lẹ̀ náà mí de. Àwọn ọmọ wa a kì í fi wọ́n sínú iṣẹ́ Olúwa. Òfin mi tọ́lẹ̀ mi máa yíyẹ tó gọ́nà àsọ máa tọ́ èmi tó wíwà. Fún àpẹẹrẹ, Bọ́dì àpàjìrẹ. ǹjẹ́ a máa ń gbé ìwàásù fáwọn ọmọ wa? Bẹ́ẹ̀ mi kànú ná yẹ̀wé kó òfin mi tọ́lẹ̀. Ká tiẹ̀ wá bẹ̀ láti inú ilé. Mi tẹ̀ bẹ́ sọ wégbè wétò mẹ́. Ǹjẹ́ a ń gbé ìwàásù fún wọn nínú ilé? Bẹ́ẹ̀ mi kànú ná òfin mi tọ́lẹ̀ yẹ̀wé kó tó wétò mẹ́ dọ̀ ẹgbẹ́ yẹ̀wé náà dọ̀ yẹ̀wé kó náà mi. Ǹjẹ́ a ń gbé ìwàásù fún wọn nínú ìjọ? Bẹ́ẹ̀ mi nù ná yẹ̀wé kó tó chọ́ọ̀chì mẹ́. Àwọn ibi tó ti ṣubú rẹ̀ o. Tí àyè jìjẹ lọ bẹ́ sọ́ni yẹn mọ́. Àwa náà là ń ṣe gbogbo ẹ̀. Mi lẹ̀wẹ̀ nọ bá ìbílẹ̀ kó. Àlejò là ń lò. Jọ́nù lẹ̀wẹ̀ mi nọ sán. Aráàta là ń lò. Mẹ̀wá sọ gbangba wẹ̀ mi nọ sán. Àwọn àwòrán ti wá. Yẹ́ ẹ̀ bá sí àpàjìrẹ́ nílọ̀sùtọ̀ títì lẹ̀. Ẹ mọ ibi tó ń gbé ni. Màyọ́ fi ẹ̀yẹ́ nù nọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ pásítọ̀. Ṣùgbọ́n òfin pàṣẹ lẹ́tọ̀. Àwọn ọmọ wa Òfin mi tọ́lẹ̀. ibi orin lẹ ti fẹ́ rí wọn. Òfin ò àtọ̀wẹ̀ yé nọ̀nà. Àwọn kan tó ń fa ṣubú wọn rẹ̀ o. Ònú ẹ̀ nù ẹ̀ àyè jìjẹ wọ́dà yẹn lẹ́ni yẹn mọ́. Ibi ìlú, ibi ìlú, ibi ìlú. Òun kì kò tán, òun kì kò sí tẹ̀mẹ̀. Ibi ìlú lè fẹ́ ràn wọ́n ọmọ wa. Òun tẹ̀mẹ̀ wẹ̀ òfin mi ò pàṣọ lẹ́tọ̀nà ìsí ẹ̀yìn tó. Ṣé ẹ sì rí orin àti ìlú? Èmi kà pọ́ pọ́ òun pọ́. Èṣù ibẹ̀gẹ́ lèṣù máa ń gbà wọlé. Fílẹ̀ gan wẹ̀ lẹ́gbàánu pọ̀nbọ̀nù bí ọwọ́ ìgbè. Àwọn ibi táwọn náà ti ń gbé wọn ṣubú rẹ̀ o. Fi èmi lọ sótò fílẹ̀ ṣe jà yín tẹ́lẹ̀ yẹn mọ́. Ọmọ mi, ọmọ rẹ mélòó ní wàásù ní church? Òfin jè òfin tòwe nẹ̀bí wẹ̀ nọ̀dọ̀ ìgbẹ́ kó tó àmì sàhọ̀mẹ̀. Àwọn ọmọ wa tálákà ni wọ́n jẹ́ nínú ẹ̀mí. Òfin mi tọ́lẹ̀ yẹn ní àgbàtọ́nù tó gbígbọ́ mẹ́gbọ́n
mùsùlùmí Malele. wọ́n máa sọ pé kékeré ni ìmàlé ti ń kọ́mọ rẹ̀ ní aṣọ. Yeno dodo so peviwe malele onoche onu eyin nukiki ayeton profi yeton leti. láìla ìlàlá láìla ìlàlá láìla ìlàlá. Anyway, nu eye iyane lo. ṣùgbọ́n àwa ò kọ́ wọn ti wá àkọ́ wọn àgbéṣe olúwa fún wọn. Mi ule ma profi mi tole mi ma si aso okuno to na ye. àwọn ọmọ àwọn ní òye ọ̀rọ̀ náà. Òfin mi tole ma ti do oyun oko chiwe ewe tonton. òye orin Oyun o hajiji ton. òye ìlú Oyun e mukiko ton. òun ni wọ́n ní o. Ewa ye ti do. mo tẹ̀síwájú. Ntonu kan yi. ẹsẹ̀ karùn-ún. Afọ atoto. ẹ wá gbọ́ mi tó ti kàn wá o. Mi kpɔfi e kan mi lọ súnlẹ̀ de. ọlọ́run ní èmi ó tọ̀ àwọn ẹni lọ́lọ́. Tìwé ọ̀rọ̀ wa dọ̀dọ̀ yẹn náà yìí mẹ gbogbo lẹ́ẹ̀dẹ̀. sọ́rí pásítọ̀ ìjọ adarí ìjọ òun lẹni ńlá. Mímọ̀ pàṣẹ àkùtàn kọ̀gọ́mátọ́ àkùtàn wẹ̀yìn mẹ̀dá o. bá a ṣe wà yìí lọ́dọ̀ ọlọ́run ẹni ńlá ni wá. Lẹ́ẹ̀mídè lọ́lẹ́dì tó tìwé ọ̀rọ̀ ẹnu kan o mẹ̀dá o wẹ̀mí. ọlọ́run sọ pé àwọn pásítọ̀ Tìwé ọ̀rọ̀ dọ̀dọ̀ mi ò pàṣẹ rẹ̀. àwọn àránṣẹ́ ọlọ́run Mi ò tẹ̀bí sún atọ́jú ẹ̀tàn lẹ̀. a ti gbé ọ̀rọ̀ ọlọ́run sọnù. Mi ò ṣe òkójú ẹ̀tàn yìí gbé. a ti gbé àjàgà ìrere agbésọnù. Mi ò dé sẹ̀kẹ̀ wẹ̀dàgbé lílàtọ̀ mi dè mo dè tìrà. báwo lọmọ ò ṣe ní ṣubú. Ẹ̀rọ òfin máa jà yìí dùn. àjàgà àjọ̀dún. Mímọ̀ sẹ́gẹ̀ yẹ́ inú ìwà tán. àjàgà ìkórè. Sẹ́gẹ̀ jíjẹ bíbá yìí tán. àjàgà owó jọ. Sẹ́gẹ̀ àkọ́bẹ́ pílí tán. àwọn wọnú yẹn. Mi sẹ́ni pẹ́lá. ẹgbẹ́ o. Mi dọ́tọ̀ mọ̀ sí. wọ́n jùmọ̀ ṣe àjàgà. Yẹn tó gbé pápọ̀ wẹ́sì. àgbẹ̀jẹ̀ bá wọnú ayé lónìí. Wọ́n gbé pé àyíkọ́ lẹ́mẹ̀tọ́ ẹgbẹ́. kárí pé Ẹ̀mẹ̀dọ̀. àjàgà ìrere. Sẹ́gẹ̀ wẹ̀dàgbé lílá tán. àti gbé sọnù. Bí a sẹ́yìn gbé. àwọn olóòṣàlú gbé òṣàlárugẹ. Fọ́dúnṣe tọ́lá wa tó fọ́dúnṣe sá. Àwọn ọ̀jọ̀nà. àwọn ọmọ wọn bẹ̀rẹ̀. Òfin mi tán lẹ́wà mi bẹ́ pẹ́lá. àbá wàásù wọn bẹ̀rẹ̀. Mi máa láwọn ẹ̀dàgbẹ́ bọ́dọ̀ ìyàwó ẹ̀wọ̀n ọ̀họ́lá ṣàtúnyẹ ká wàásù fún. yẹ́wù dẹ́ bá sí fọ́tú sẹ́tọ́lá rẹ̀ jẹ̀dọ̀ mi nígbà yẹ̀wò. àwọn yìí wọn. Mi ní dìyọ́ yẹ. àwọn olóògbé Ẹ mọ̀ sọ́dà mi nù tọ́lẹ̀. àwọn alágídí. Yẹ́wù ta sí ẹnu lẹ̀. kí wọn ká jáde fún ìrora. Ẹ jẹ̀dọ̀ mi ní dọ́gbọ̀ àwọn ẹ̀dàgbẹ́ gbọ́. ká lọ wàásù fún wọn. Ẹ láwọn ẹ̀dàgbẹ́ Kristo náà yẹ. ọlọ́run wa ní. Jìbúyàwó ìwádìí ọmọ. a ti gbé àjàgà ìrere sọnù. Mi kò dé sẹ́kẹ̀ wẹ̀dàgbẹ́ lílàtọ̀ mo dé tra. àjùmọ̀ jáde. Mi dúró gbé pa mo dé sẹ́kẹ̀ sí. àwọn pásítọ̀ ajá ìdè ìrere. Pàṣẹlẹ̀ mi dé tẹ̀ wẹ̀dàgbẹ́ tán. ẹ wo Sísọ kọ́dẹ̀ mi dé. àwọn àdúrà tó bá fi ọlọ́run mu. Ọ̀dẹ̀kọ́ kẹ́pẹ́lẹ́ gbọ́dọ̀ òjìlá máa ń tó gbọ́lẹ̀. ìjọ ti gbé sẹ́nu. Àkókò dé ìgbẹ́. bíbélì fi yé ọdẹ. Ọdún tó kí ẹ̀mí náà wà. àwọn tí gbé nì. Wọ́n bẹ̀ pẹ́ nínú tọ́lẹ̀. agbára ńlá. agbára ńlá. náà fi ń jẹ́rìí àìjí sọlúwa. Ẹ̀dọ́ ńlá wọn dàgbẹ́ fún sọ́kù Jésù Kristi òkú lọ́tọ̀. Báyọ̀ àfẹ́ tó bá wà lórí wọn. Tàmí ọ̀sùsù sátì ìtòyè jì. bíbélì lórí ti gbé nì. Bíbélì náà wọ́n bẹ̀ pẹ́ nínú tọ́lẹ̀. ibi tó gbẹ́gbẹ́ pàṣípàṣí. Yẹ bẹ́ yẹ dẹ bílí dọ́gba tó hàn dẹ̀. ibi ńlá títí. Sílẹ̀ pa kìkì. wọ́n sì ń fún ìgbé àsọ̀rọ̀ náà. Yà sẹ́yìn àtọ̀gbọ́ gbọ́dọ̀ òkú lọ́tọ̀. àdúrà tó ń gbẹ̀ lónìí. Ẹ̀dẹ̀ mi tọ́ kíkọ́ tó ẹgbẹ́ yìí. kò ṣàwọn olóore. Ẹ máa wà dàgbẹ́ wọ́n fi mi tọ́lẹ̀. àdúrà èpè ó ti pọ̀ jù. O dẹ nu tó tọ̀ o dẹ dẹ o tó mẹ̀tọ̀ ẹ sùn ká mi tó ewé yìí. ọlọ́run ní èmi ó tọ̀ wọn ní lọ́nà. Àwọn àwọn ẹ̀yẹ náà yìí mẹ̀ kankanlẹ̀ dè. ṣùgbọ́n wọ́n ti jùmọ̀ ṣe àjàgà. Àmọ́ yóò nù pápá wẹ́sì. ẹ̀yin obìnrin Mi ò lélẹ̀. ayé ọmọ tó ń bàjẹ́ ó pọ̀ sí i lọ́wọ́. Ọmọ ẹgbẹ́ yẹn tọ̀tọ̀ gbígbélé ṣuṣu àlọ́mi tọ̀mẹ̀. àwọn obìnrin tó ráyè fún lẹ́nu. Yóò lẹ́lẹ̀ súnmọ́ àwọn ọmọ tẹ̀mẹ̀ náà wẹ́tò sí kọ́ba. ẹ̀yin pásítọ̀ Mi ò pàṣẹlẹ̀. ẹ̀yin wòlíì Mi ò yẹ pẹ̀lú lẹ́. tọ́jú àwọn ayọ̀ yìí. Mi gbẹ́nu kú àsìlẹ́kọ̀ọ́. ká lè bá yín tọ́ ọmọ. Báyẹn ni tó gbẹ́nu kú òfin lẹ́kọ̀ọ́.
àwọn ọmọ wa ń ṣubú. òfin mi tó lẹ́tà yìí jẹ. kìnìún ayé ò ní jẹ àwọn ọmọ wa. kìnìkìnì àyíkọ́ tó mọ̀nà bí òfin mi tó lẹ́nu. ẹ wọ́n ṣe kẹfà. mi gbọ́ àfọ̀jì ló kótó. ẹ wá gbé o. mi dọ́tọ̀ bọ̀ sí. nígbà tá a wá ṣe àjàgà ìrere. wẹ́wẹ́ náà mi wí sẹ́kẹ̀ agbẹ́tọ̀sẹ̀. ìtumọ̀ ẹ̀ ní pé tó bẹ́ẹ̀ tó yín nọ. ọlọ́run ní agbé ìyèrè sọnù. jìwé ẹ̀wẹ̀ dọ̀dọ̀ mi kò sí wẹ̀dàgbé dìrà. ṣe rí ìlú yẹn ti ṣoríire. òtún ẹ̀fẹ̀ mi kọ́ ọ̀tá dàgbé. níbi gbogbo tọ́lọ́run ti rán mi lọ. fi jìwé ẹ̀wẹ̀ kò tó mi bọ̀ yìí lẹ́kọ̀ọ́. ìlú yìí ni lọ́ba wá. òtún ẹ̀wẹ̀ ní òtò títà. tí wọ́n nífẹ̀ẹ́ òtítọ́. ọ̀yẹ̀ yí wọn lánàá gbọ́. tí wọ́n gbàgbọ́ fún òtítọ́. ọ̀yẹ̀ tó kọ́ kú mẹ́tọ́ lánàá gbọ́. tí wọ́n fẹ́ ìtẹ̀síwájú òtítọ́. ọ̀yẹ̀ jírọ̀ nù kọ́ yẹyẹ nù gbọ́dọ̀. ìlú yìí ò ní bàjẹ́ o. òtún ẹ̀wẹ̀ mọ̀nà gbọ́dọ̀ yìí kọ́ Jésù tẹ̀lẹ̀. kìnìún ẹ̀ṣẹ̀ tó ń jẹ àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run. kìnìkìnì nyìnà dọ́tọ̀ rẹ̀ tọ̀rọ̀ fi máa ń sọ wa tọ́lẹ̀ tọ̀dù. nígbà ìròyìn yìí tó jìnnà kọ́tọ̀ tó yẹ mẹ́. Jésù á gba àwọn ọmọ wa kó lẹ́nu ẹ̀. Jésù náà dé òfin mi tọ́lẹ̀ sọ nùmẹ̀rí ẹ̀. ẹ jẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run o. ìgbàlá mi lẹ́kọ̀ọ́ tó ti wí àwẹ̀dẹ̀. nígbà tí mo wọ́n sí à. rẹ̀ ń gbọ́ òwe ó sí àtọ̀. orí kẹjọ ẹsẹ̀ kẹta. ọ̀tá ètò jí àtọ̀ ẹ̀fọ́ àtọ̀. ẹ̀yin bá ṣe máa gbọ́ o. mi pàṣẹ lẹ́bi ṣe mọ́. òun Ísírẹ́lì ti gbóhùn rere sọnù. ẹ̀dá Ísírẹ́lì kò sí nù dàgbé. ìgbé ọ̀tá yóò máa lépa rẹ̀. ẹ̀dá kẹtọ́ náà yìnyín mọ́nà yẹ. àwọn pásítọ̀ mi pàṣẹ lẹ̀. àti gbé ìrere sọnù. mi kò sí wẹ̀dàgbẹ̀ mi kò sí dìrà. àti gbé ìfẹ́ Olúwa sọnù. mi kò sí òwò yìí kàbí òjì wẹ̀ tó. ọ̀tá lépa wa. kẹtẹ́ wà yìnyín mi. ọ̀tá lépa àwọn ọmọ wa. yìnyín fi mi tọ́lẹ̀. ọ̀tá fẹ́ pa náà. kẹtẹ́ tí ó náà hù mí. ṣùgbọ́n lágbára Ọlọ́run. ṣùgbọ́n tó yín kọ̀ wọ́n jù ẹ̀ lẹ́mẹ̀. bá sí ọ̀rọ̀ yìí. mo há ìdàlì. a máa gbà kan rí padà. ló dàgbé lọ mìíràn yí ìkọlẹ̀. mo padà sí Jeremiah yẹn ẹsẹ̀ kẹfà. nkọ̀wé òwe Jeremia àtọ́lọ́mẹ̀ ọ̀tá chirogbo. nítorí náà afọ chirogbo ẹnẹ utu. kìnìún láti inú gbọ́wọ́ yóò pa wọn. kìnìkìnì dé sán nùkànnẹ̀ náà wùyé. ẹ wo kìnìún ọ̀sà bó ṣe ń pa wọn mọ́ wa. mi gbọ́ kìnìkìnì kan yí fọ́dún lẹ́tọ̀ fi mi tọ́lẹ̀ kúndó. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run olóòṣà náà padà fẹ́. ṣùgbọ́n òfin mẹ́dídé máwùtọ̀ dèvísùn àtọ́jú ẹ̀tọ́ ṣùgbọ́n òfin mi tọ́lẹ̀ tọ́lẹ̀ náà fọ́dún ṣètò ìyẹn gbọ̀gbọ̀dọ̀ ìdá. kìnìún ti ń jẹ àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run òun làwọn olóòṣà àwọn aláìgbàgbọ́ àwọn ológogoro. kìnìkìnì náà tó òfin mi ò dèvísùn àtọ́jú ẹ̀tọ́ lẹ́tọ̀ dùn ẹ̀yìn màyí ṣètọ́lẹ̀ fọ́dún ṣètọ́lẹ̀ sọ̀dàmínú tọ́lẹ̀. tí kan bá ṣẹlẹ̀ mi kì í fi bẹ́ẹ̀ sunkún. ẹ̀yin nù ní jọ ọ̀rọ̀ yìí mọ̀tò fíàfì. ibi tí mo ti ń jọ́sìn. fíẹ̀ tó ṣiṣẹ́ báyìí dé. nígbà tí mo débẹ̀. wẹ́rẹ́ nu jẹ́ filẹ̀. àwọn ọ̀dọ́ ìlú yẹn ṣíwá. ó jọjọjà lẹ́ẹ̀tọ́ tó lọ́mọlẹ̀ yẹn mẹ́ gbọ́ tó wẹ̀ sùn wa. ọ̀pọ̀lọpọ̀ lájọ máa ń lọ ìsọjí. ṣùgbọ́n yẹn tó ẹ̀mí náà sọ̀mọ́dọ́ yìí láwọn ẹ̀dá gbé. ṣùgbọ́n Bíbélì sọ pé. ṣùgbọ́n bíbélù dà mọ́. tí ìpìlẹ̀ bá ti bàjẹ́. ẹ̀dá tó tónu gbilé. kí ló lòdò lè ṣe. ẹ̀dáwẹ̀ tó tónu sọ̀gá wa. àfi kó ronú kó pàwàdà. àtàfọ̀ ẹ̀yẹ lè nu mo fọ́jọ́. àwọn òbí wọn ti bà ìpìlẹ̀ wọn jẹ́. méjì tó yẹ tó lẹ́kọ̀ọ́ ẹ̀ tó tónu yẹ tó lẹ́ gbilé. gbogbo ọ̀pátá olóòṣà ló padà fún wọn lóyún. yẹ ìmẹ̀ gbọ́ dẹ́mi náà sọ̀mọ́dọ́ yìí láwọn ẹ̀dá gbé tó wọlé lẹ́kọ̀ọ́ fọ́ndúnú láwọn ẹ̀kọ́ bò tó àtọ̀gọ́ náà yìí. wọ́n máa ń sá tí bá ń bọ̀ ni. yẹ̀rọ tó wẹ̀sùn bí ọdún kàmẹ́ ìjàwẹ̀. wọ́n mọ̀ pé mo sòtọ̀ ọ̀rọ̀ fún wọn. bẹ́ẹ̀ ní ẹ̀dá dọ̀hónú gbọ́dọ̀ yẹ. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. wíyàwó ní gbọ́ àlọ́ náà mi. kìnìún ń bẹ lóde. kìnìkìnì tí ìtọ̀ gbẹnu. kìnìún ẹ̀ṣẹ̀ ń bẹ lóde. kìnìkìnì yìnyín àtọ̀tọ̀ tí ìtọ̀ gbẹnu. kìnìún ìgbèrè ń bẹ lóde. kìnìkìnì ayọ̀dídẹ́tọ̀ galilẹ́tọ̀ tí ìtọ̀ gbẹnu. tó ń gbé ọmọ àránṣẹ́ Ọlọ́run ṣubú. ẹ̀tọ́ òfin máa ń sọ wà tọ́lẹ̀ tó ṣèjà yìí. ó ń jẹ wọ́n gan ni o. ẹ̀tọ́ yẹn dùn tán. ẹ máa gbọ́ o ó ní yóò pa wọ́n. yé dọ́dọ̀ ẹ̀dọ̀ wùyé. ìkọkọ̀ aṣálẹ̀ yóò sì pa wọ́n. yé dọ̀ ó rárá
Ayi gba kuku meton na tre yedu. ìyẹn pé ajá burúkú inú gbó. Ene wa ina chuku nyina ka gbe meton. abẹ́ mọ̀ pé ẹ̀mí ẹranko lẹ̀mí ẹ̀ṣẹ̀ ni. Abi mi ma nyu edo gbigbo kani to we gbigbo nyina do. Toto Christon le. láti Jésù gan jáde ìrere. Wẹ́n Jésù lọ sóto tí dán náà wẹ̀dà gbẹ̀lí la. ẹnu ẹ pè láti rán ọmọ lẹ́yìn lọ. Ẹ sọ̀mọ́ ẹ gbé kòbóná tó dèfí ètò lẹ́yìn ga. àfi ìpàdé chọ́ọ̀ṣì nìkan. Àdàfọ̀ ògbélé àmì sàrọ̀ mẹ́tọ̀ kẹ́dẹ́. ìpàdé chọ́ọ̀ṣì nìkan ni. Ògbélé chọ́ọ̀chì mẹ́tọ̀ tó ẹ̀mí ìdìbà yìí tó gbé. orin ló sì máa pọ̀ jù. Bọ́ àwọn ẹ̀mí náà sọ jì káká. ijó ló máa pọ̀ jù. Bọ́dá wa dùwẹ̀ káká wà gbọ́dá gbé. àwọn ọmọ tiwa wọn kì í ṣe Sunday school. Òfin mi lẹ̀ mẹ́gbọ́n tọ́lẹ̀ tó pasẹ́ lẹ́tọ̀ mọ̀ràn báyìí mẹ́gbígbọ́n sẹ́gbẹ̀ tọ́ mọ́. ìgbé fún wọn. Mi máa lọ sí ẹ̀rọ yìí rẹ̀. aráta ló ń ṣe. Mẹ̀dẹ́ fọlẹ́wẹ̀ náà báyìí. wọn á dojú tiwa o. Ẹyin mọ̀ bẹ́ mi náà rẹ̀ wìyàn bọ́lá mi dé ni ẹ mọ̀. ẹkùn yóò sì máa ṣọ́ ìlú wọn. Bí iye dandan kí ni òhàlà náà sọ́tò tó yé tọ̀ tsọ́. ẹnikẹ́ni tó bá tibẹ̀ jáde. Mẹ̀dẹ́ pépé de tọ̀gbọ̀n fún ẹ. àwọn fa ya pẹ́rẹ́pẹ́rẹ́. Tẹ̀rẹ̀ pátápátá. nítorí ẹ̀ṣẹ̀ wọn pọ̀. Náà yàrá tó yé tọ̀ sùn. àti ìgbẹ̀yìndà wọn lọ. Kódà gọ̀dọ̀gọ̀ tó yé tọ̀ sí. Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ àwọn pásítọ̀ pọ̀. Bí ẹ̀wẹ̀ dandan yàrá tó mi ò pàṣẹ lẹ́tọ̀ sùn. àwọn ọmọ wa dárò. Fi mi tọ́ lẹ́hùn wẹ̀. kìnìún ayé ń fa àwọn yẹ. Kíni àyíkọ́ tó wá tó yé tírẹ́dù. nítorí pé wọn ní agbára ìrere. Náà yé máa ti tó kúrò wẹ̀ dàgbé tán. tí ò bá sí ti agbára ìrere. Ẹyin kúrò wẹ̀ dàgbé yé dé kúrò wẹ̀ dàgbé tán sún irú ẹ̀rọ. àwa iná. Bí wọ́n kẹ́lẹ́ lọ sóga. àlọ́ mọ́ra. Ní máa ka máa ka yọ̀ mí délẹ̀. kìnìún ẹ̀ṣẹ̀ ti fà wáyà. Kíni yìnyín dọ́tọ̀ náà tẹ́lẹ̀ nínú. àwa aránṣẹ́ Ọlọ́run. Mi ò mẹ́nidẹ̀ tí wíyà wẹ̀ tán lẹ̀. àwa náà ń ṣàkóbá fáwọn ọmọ wa. Mi lọ sóto bí bẹ́ẹ̀ kpala fi mi tán lẹ̀ gẹ̀. ẹ mọ̀ pé àjàgà ni ìrere. Mi máa yọ̀ dọ̀ sẹ́gẹ̀ wẹ̀ dàgbé tán. a ti gbé sọnù. Bí o sẹ́yìn gbé yìí.
àwa gbé àjàgẹ̀sìn sórí. Mi wá ṣe ṣẹ̀gẹ̀sìṣẹ̀ tọ̀dún àgà. Àwọn ọmọ wa ń ṣubú báyìí. Bọ̀ fílẹ̀ wá yìí jẹ̀dí. Wọ́n ń pa wá lẹ́kún. Yéètò àfi tó náà mi. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Jì wíyàwó nígbà lọ́nà mi. Torí àsìkò wa o. Náà gàmẹ́lọ́ wùtù. Málákì. Òwe Màlákì tán. Málákì. Òwe Màlákì tán yẹ̀wé gán ìgbọ̀n gòdò. Orí kejì. Ó ta àwẹ̀. Ẹsẹ̀ kejì. Afọ àwẹ̀. Ẹgbẹ́ wọn náà. Mi ṣe kó jíwẹ́ ẹ̀tọ́. Bí ẹ̀yin kò bá gbọ́, Ẹyin mi wúlẹ̀ máa sè. tí ẹ̀yin kì yóò bá fi sí àyà yín láti fi ògo fún orúkọ mi. Yes, ẹ̀ka. Afọ àwẹ̀ tọ́lọ́ dọ̀dọ̀dọ̀. Ẹyin mi wúlẹ̀ máa sè. Bọ́dọ̀ ẹyin mi wúlẹ̀ máa sọ. Ṣé do àyíká mi tọ̀ mẹ́? Fífi ògo fún orúkọ Olúwa ni pé ká máa kéde orúkọ Jésù fún wa yìí. Nàdọ́nà kíkọ jíwé ẹ̀wẹ̀wẹ̀ yìí náà mìíràn tó yìí kọ Kristo lápè. Ọmọ mi jà ń lọ. Òbí tẹ ìgbàlẹ̀ mi nìyí. Jésù ní gbẹ́lélà. Jésù wẹ̀ lọ wúlẹ̀ mẹ́. Òrìṣà olè gbà yín là. Fàdúmọ̀ ká mi. Ẹ̀yin alágbèrè. Ayọ̀dẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin padà. Ẹ̀yin fẹ́jọ̀. Ìjọba ọ̀run kù sílẹ̀. Ìjọba ọ̀run kù sẹ́pọ̀. Àwọn àpáàdì. Lọ́sọ̀ tó máa. Ní ẹ̀ṣẹ̀ ń gbé lọ. Wúlò ìyìnà tó ń sẹ́mi. Ṣé ń wo mi mo ṣe ń ṣe? Àpípọ́n mi dé ń bìbá yìí lò. Máa wo mi o. Tó pípọ́n mi mọ́. Ẹ̀rọ inú ìpínlẹ̀. Ilé inú bá fẹ́jọ̀. Alágbèrè yí padà. Ayọ̀dẹ̀ tẹ́lẹ̀ fẹ́jọ̀. Alágídí yí padà. Kàsíẹ́nù lè fẹ́jọ̀. Ìjọba ọ̀run kù sílẹ̀ náà. Ẹ̀bùtà ọ̀run tó sẹ́pọ̀. Jésù lọ́nà. Jésù wíyàlì. Jésù lọ títẹ́. Jésù ẹnu gbẹ́. Ọ̀nà kan tó yẹ fẹ́ gbà níjọba rẹ̀. Ìkọ̀dọ̀ gbẹ́ mi lápò tó jà ọdún tó ju ẹ̀tọ́ mi. Jésù ni. Jésù ẹ̀. Ẹ pa imú Jésù lónìí. Tí ọ̀gbẹ́ mi tọ́ bá Jésù tó ẹgbẹ́. Ǹjẹ́ à ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ? Bẹ́ẹ̀ nínú ẹ̀fí mi tọ́lẹ́ gòtò bòrò ìwà mọ́. Kò sẹ́ni tó lè máa fi owó fún orúkọ Olúwa. Olúwa ò lè wòran kékeré wọn ayé fàyà. Ọlọ́run ní Jìwéyàwó bẹ́ẹ̀ bá fògo forúkọ mi. báyìí mi máa ná kíkó yìí kọ̀jì. Ní olú àwọn ọmọ ogun wí. Ìwẹ̀ jìwéyàwó àwọn Ọ̀dọ́ rẹ̀ ègún sórí yín. yẹn náà tó tẹ̀ kó tó hàn mí jí. Ọ̀pọ̀lọpọ̀ wa. Ṣùgbọ́n mi tọ̀lẹ̀. Ọlọ́ba rẹ̀gùn kò ní. Náà máa ò ní jàlẹ́ mo kọ́ dẹ̀ kó tó sọ mí. Ọ̀dọ́ sì fi ìbùkún yín rẹ̀. Yẹn náà sọ kó dẹ̀ tó tó náà mi tọ̀. Àwọn ọmọ wa jẹ́ ìbùkún fún wa. Òfin mi tọ̀lẹ̀ ní tó náà mi. Gbọ́dọ̀ Lọ́tọ̀ mo sè. lóòótọ́ mo ti fi rán. Nùgbọ́ ẹ̀. Nítorí pé èyí kò fi sí ọkàn. Nùgbọ́ ẹ̀ yẹn dọ̀nà mi náà mi wúlẹ̀ máa ṣe dá ìhà mẹ́wùtù. Ẹja padà sọ́dọ̀ lọ. Mi gbọ́dọ̀ mi lẹ́kọ̀ọ́ tó jìwéyàwó. Àwọn ọmọ wa ń ṣubú. Òfin mi tọ̀lẹ̀ tó àyí jẹ. Nígbà tẹ́mi náà gba ìpè yìí. Wèrè yẹn sún yí òwe tó hàn mẹ́rin. Ó touch me. Wà yí ha jẹ. Àwọn ìgbésẹ̀ kan tí wọ́n bẹ̀ sí gbé. Bọ́ yẹn sún wá jẹ dé èmi gbàgbọ́. Ẹgbẹ́sẹ̀ kẹta o. Mi dọ́ tó àfọ àtọ̀tọ̀. Wọ́ọ̀! Èmi ò gba irúgbìn yìí jẹ. Yẹn bọ́ yẹn náà kẹ̀ sí sẹ́mi tán. Àwọn ọmọ wa ní irúgbìn wa wọ́n sì ń bàjẹ́ báyìí. Òfin mi tọ́lẹ̀ wẹ̀ yìí sí sẹ́mi tọ́lẹ̀ yẹn sọ̀rọ̀ tó gbígbélé tó ti. Àwọn ọmọ wa ń bàjẹ́. Òfin mi tọ́lẹ̀ tó gbígbélé. Ọmọ ìránṣẹ́ Ọlọ́run ń bàjẹ́. Òfin ẹ̀fí sọ̀rọ̀ tọ́lẹ̀ tó gbígbélé. Ẹ má yè Ọlọ́run nǹkan ti bàjẹ́. Bọ́ nù tó gbígbélé. Nǹkan ti bàjẹ́. Nù gbélé. Nǹkan ti bàjẹ́. Nù gbélé gan. Àwọn ọmọ wa kan ti bàjẹ́. Òfin mi tọ́lẹ̀ ṣuṣu sí gbẹ̀wẹ̀ kò gbélé. Àwọn ọmọ wa náà ti ń pọ́n ní. Òfin mi tọ́lẹ̀ lọ sún ọ̀tọ̀ àgbọ̀bla. Wọ́n ságì báyìí. Ọ̀yẹ̀rọ̀ tó tsokoto sọ. Àwọn náà ti ń yírun bírun wèrè sórí. Yẹ́n lọ sún ọ̀tọ̀ dà sún ọ̀tọ̀ tata ẹ̀dí alẹ́ náà. Àbí ẹ̀dí náà. Wọ́n mọ̀ gbọ́dọ̀. Yẹ́n lọ sún lẹ́yìn sọ́dà mi nù. Obìnrin ṣàgbèrè. Yọ́nù fi mi tọ́lẹ̀ lọ sún ọ̀tọ̀ gàlọ́. Obìnrin ṣàgbèrè. Wàsún lẹ́yìn ọ̀tọ̀ gàlọ́. Wọ́n ti fẹ́ bàjẹ́ tán. Yóò tó náà gbélé kó mọ́. Ṣùgbọ́n ní pẹ́sẹ̀ ọ̀rọ̀ yìí. Àmọ́ dọ́gbọ̀n hó ẹ̀dá. Ọlọ́run bá tún wọn ṣe. Jìwé àwìn náà fọ yé jìrà dó náà mi. Wọ́ọ̀! Èmi ò bá arúgbó yìí jẹ. Yẹn náà hẹ̀ sí sẹ́mi tó Àwọn gbélé. aránṣẹ́ Ọlọ́run. Miu àsọ̀wàtọ̀ máa wù Ní tọ́lẹ̀. pẹ́sẹ̀ àwọn ọmọ àní wọ̀nà. Dọ́gbọ̀n òfin lẹ́tọ̀ dàlí mọ́ra bí ọ̀mìyàn jìmàjìmẹ̀. Ọlọ́run ní àwọn ọmọ Élì, ọmọ Bélíálì ni wọ́n. Jìwé àwìn náà fi mi tọ́lẹ̀ òfin
kí wọ́n kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ gidigidi. Here, naso yi sọ kwikwe tó kpọlọ yie òfin tòwe lẹ kò sọ dọ̀kọ yie tàn hàn. ẹ̀yin ìyá Mi ò mi yí alẹ. tẹ́ ẹ máa yọnu kiri àdúgbò. Ba mina tó wẹgbe tó kíláàjì sẹ́kìdíjì. ẹni ṣe lórí àwọn ọmọ wa. Mi dún àsọ ẹ̀ mi dún náà wà tó fílẹ̀jì mà. ẹ̀yin pásítọ̀ ẹ jọ̀ọ́ ẹ bá tọ́jú àwọn ìyàwó yín dáadáa. Mi pàṣẹ rẹ̀ mi jalè mi pẹ́nukú tó yí alẹ́ kò gànjì. ẹ múnú wọn dùn. Mi gbàdá kọ́ mẹ̀ yẹ́ tọ́ ní hùn. in fact Ẹyin kọ́ mẹ̀ yẹ́ tọ́ ní. kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ náà. Mi gbọ́dọ̀ dún àsì mi tó lẹ̀ tó fò. kọ́ lè bá wọn kọ́ wọn mọ́ wa. Báyẹn tó kó àlọ́ náà mi tó nùkú pẹ́ fílẹ̀ kò mẹ̀. ẹ tọ́jú wọn. Mi wúlẹ̀ bọ́dá yẹ. ẹ má jẹ́ kí ẹ jẹ wọn. Mi dìgẹ́ yà ní tó dùn yé lo. ọ̀dọ̀ wọn lọ́mọ ń gbé jù. Dọ́ yé lẹ́ẹ̀dẹ̀ wẹ̀ òfin lẹ̀ nọ̀nà òwú gan. ìyàwó pásítọ̀ mi ebi ni bàbá ń dùn kiri ebi ń pa ìyàwó. Asipasẹ de fele tán kúfẹ́ bọ̀ o tọ́lá náà di sísọ̀rọ̀ pé ẹjẹ́ iná ìdá yẹ̀wò tó filẹ̀ ẹjẹ́ filẹ̀ bọ̀ kúfẹ́ náà tà sí wùtò wégbè. tó o bá yí padà ó wọ̀ náà. Ẹyin àtò gbẹ̀sẹ̀ mọ́ kọ́sẹ́ mo máa di yọ àbíyọ̀ mìíràn mẹ́mọ́. òun fẹ́ bí pàyàwó ń dùn káàkiri sọ́ọ̀sì. Àtò kúfẹ́ dọ́nà sí tó ẹbọ tó ti dágbé mọ́ chọ́ọ̀chì mẹ́. yí padà o. Lẹ́fọ́jọ́ kí wọn kí ó sì máa fi wọn kọ́ ọmọ rẹ gidigidi. náà yẹ̀sùn tó gbọ́dọ̀ fi tó lẹ̀. àgbọ̀dọ̀ máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ọlọ́run gidigidi. Mi dáná gbọ́ yẹ òpólọ́ òhó jí wéyẹ̀wé tán ti tẹ̀ gbé. a sì gbọ́dọ̀ máa gbé wàásù fún ọ nínú ilé. Mi sádọ̀ nánú náà yẹ tẹ̀mẹ̀ náà tó dọ̀. Àwùtọ̀ ẹ̀yà. àti nígbà tí wọ́n bá dìde. Gbọ́dọ̀ wèrè nù yẹn náà fọ́ chite. ká tún bá wọn sọ̀rọ̀ ọlọ́run. Mi ní sọ́dọ̀ ó máa wùtọ̀ ẹ̀yà. ọlọ́run á ràn wá lọ́wọ́. Tìwíyàwó ní gbọ́ àlọ́ náà mi. ẹja wáyé fún ọ. Mi gbọ́dọ̀ mi ní títẹ̀ mẹ́ná filẹ̀. ẹja wáyé fún ọ. Mi ní títẹ̀ mẹ́ná yìí. wọ́n jẹ́ ìfẹ́lẹ́ ìkádìí ẹ̀ lẹ̀. Mi yẹ kẹ́tọ́ sùtana. Luke orí 9 Òwe lukutọ̀ ta tiẹ̀ nẹ̀. ẹsẹ̀ 2. Afọ àwì. Luke orí 9 Luku síwèé máa ta tiẹ̀ nẹ̀. ẹsẹ̀ 2. Afọ ẹ̀tàn àwì tọ́. ó sì rán wọn lọ́wọ́
ṣùgbọ́n ohun tí mò ń wí ni bẹ́ẹ̀. ṣìgbà nú ètò dídọ̀ wẹ̀ nídọ̀. ẹ máa gbọ́ o wọ́n wá mújọ́ ọdún orò kú fàdúrà wọ́n mújọ́ ọdún eégún àwọn ọmọ yín dáràn. ẹ̀mí wí ti wá ṣọ́ọ̀ṣì gbígbọ́ àwọn fìlẹ̀ tó kọ bí àbí sàbẹ̀. wọ́n rán. ráhùnráhùn. yes. wà lọ gbígbélé. tí kì í ṣe ọlọ́run. ẹ máa yín jí wéyàwó. òrìṣà tí wọ́n mọ̀ rí. fọ́dún ẹ̀yẹ máa yún ẹ̀ pọ́n. ọjọ́ wo ló rò dé légúndé òrìṣà burúkú. gbẹdẹgbẹwẹ olùtọ́ gbẹdẹgbẹwẹ ayọ̀rùkú fìtọ́ yẹ jẹ́ bíbá yìí. bàbá wọn ò bẹ̀rù wọn bá yí ọmọ jẹ́. olùtọ́ yẹ tó lẹ́ẹ̀ máa dìbò òfìlẹ̀ sí gbẹ̀tò gbígbélé. ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá wàásù. àwọn èmi máa dọ̀ yẹ̀wé. àwọn ọmọ yẹn wọ́n bọ́ sọ́wọ́ olóṣè. òfin mi tó lẹ́ẹ̀ náà jí àlọ́ fòdú sẹ́tọ́lẹ̀ tó. wọ́n bẹ̀rẹ̀ sí bímọ fún òòṣà. yẹn náà wá jẹ́ fi jìnnà fòdú. òòṣà bẹ̀rẹ̀ sí jẹmọ wọn. fòdú náà jẹ́ fi mi tó lẹ́ẹ̀ sí fi dùn. òòṣà máa ń jẹmọ ni. fòdú náà dùn fi wẹ̀ mọ́. olú sọgbẹ́ lórúkọ Jésù. ayé mi